triunfó. Asegura. Oh no, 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 no.
ti mo so joru ye ye olorun baba mi mu idi ni kasali ibadan o ma joro so ibadan o ma je guje kara o ma fi kara o fori mu ibadan lo ile lo jo ibadan ibani sora e mo ni lo ku ogun aja kulu mu ra mu tele jiji ari bata kuli ari amulili ari amulili ari amulili ari amulili ali jari mi ya ri gijo Mo mo ọkùnrin yìí. Ẹdun dada ẹsẹ fẹ́. Ẹyí àgbàdo ayé. Ọgbẹ́ tí ẹsẹ̀ sá mi. Tí mo fi rùn sólóore. Ó yá gbẹ lóru yìí o. Ẹnìkan máa jẹ́ ẹ̀rí ọ̀tẹ̀lẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Let us speak volume. Ogun to duro lati faye mi sele ya. Oru yi ni egbe mi. Oya. Emma. Yes. Oluwa. Seri ku ya lowo omo. O man dan to mo wa se laye pada seyin. Used to bring back what the child came to do in the world. Mo man ti ku ya mi fi mi se nle wa. What the death of my mother did to me. O wa dara ti mo wo mi rin la. Aira to ba fi ni pe ge awon dani. Ewe ni be lori su da bo fun kan kan. O si le la de nde tun ko ba si bi aparo yan ni oba lo. Aina rabi. Ekibe. Out at the top of a boy. Ofa ojo to pe. Ofa ojo to pe. Get hello. Pull the lara mi. Ya en senti mo wa se laye. Oya. Amen. Oluwa wa. Ẹ sọ pé ẹni tó ṣẹ̀ pé kó ṣe sọ ni. Àbí ò ní lè ṣe ni. Tó bá ti ṣe ó ti tán. Gbàmígbàmí léèyàn ń gbà. Àìgbà mẹ́sẹ̀ mi rò. Ẹni òyìnbó fẹ́ràn ló máa ń sọ sátìmọ́lé. Tó bá ti wá sóbá kò ní pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Bira tara mimi ru kafira tara bibi rabala kamaru bili bili bim fire on beson ta fein de orbi why rai kai rumbo bobo rumbo rumbo na sering ken bin na rumbo dota na sevri ken fi rumbo dain dain kan na tai ri bi pola rai rumbo bon bon ni ken bon dota san na i di di kan daru bili bili bi ken bi rumbo ma mai pa in de na i di di ken rumbo so sahita gbogbo àyè tí nǹkan ti sọnù mọ́ lọ́wọ́ nípasẹ̀ òwe bí àmì yẹn bá sán tẹ̀léra wọn bí ara nígbà méje ọ yẹ gbáńtẹ́ sọnù yẹn ara rẹ̀. Obìnrin ìbọn sìn pẹ̀lẹ̀pẹ̀lẹ̀ ọ̀ka pẹ̀lẹ̀. Asa dole ngba mo fi. Owo ti. So this shit.
ti o fe mu ko ya bo so ra wo e o jo ngu wa mi di nji ya bo ra wa di mi di nji hogi randa ba ka ba e pele. You know I love you. See you. Sally, you love me so. Oh, this is my baby. Yeah. Oh my God, girl. Oh, we love her crazy. Oh, full suspense and he will be here. Oju da wo li gidi ri pai pai isalama lu badan gbogbo nse ba ti gbe oda koda ni koda ka ba wa jamo salasi awo re o se kirun koda ki egbon ojogun awo ro koda ki babo ojogun omo. Gbogbo ti n ba bẹ niyawo mi o ba mi fẹ oluwari ọkan pasiparo abuku ọlọngba obinrin ti o daji ọkọ rẹ lọ agbẹ oni ti o ta ni oji olowo lọwọ isala aboko ni aboko lọhun ti Fulani kankan o gbọdọ fẹran jẹ ko rẹ. Papile mi je bale fila fila bi oni won kan owo mo lori oni won meyi ajori omo tutun lo obi adele ni eni ka fe la adele won obi adele ni eni ka fe la adele won obi adele ni eni ka fe la adele Oso dara bi onilu. Ale. O mi si ni ga o. Odun meta lo fi lo ba wa saba. Odun meta lo fi lo ba wa saba. Ewo ni oni hogi. So fe te lori oro oro ayojo so soro lori editor somebody jealous me somebody jealous me somebody jealous me tori pe mo le mi dari jin like so easy gbogbo agiri rẹ ti o ni ọdun mẹta mo ba nu ẹni pẹun kẹfà nítorá gbé mu ike ni mú bàbá tó tẹmí nǹkan ìgbọ́gi ẹ o. Ẹ kújọkọ ẹdì ẹyin tọ́lá ẹgbẹ́ oṣù tó ń bá yín náà tó ọ. Ọpẹ́ lọ́jọ́.
Otto, how many minutes online? A minimum is low, guys. Chiba, you want? Yeah, come see one person. 2 hours. Wale pata gogo ni lule nime wale Aloto oto Odo la ginto koni ki isho ni rara ojo tin lo Wale pe pe Oma risika ala peke Monti kreta nada no tupu mwomele Wani bi koko bang feni lepe aki ijori mado Asi manjori madu awuda kodo la umada lama Koko ti fanyo lefe, mosi ti jori madu Mosi to jori madu, mosi lo sa ujo kodo Mosi to ja ujo kodo, ba mi mo ti komi lo Afa imo, kama lofe mo yi konje, ba ba kwa ti zi lo Ha, yo si o le mi baba, ta le lu lo wo Kala la baro mi Alagba wi e ja mi ni O mi ja ke ru obo ji ja ba O mo ri ko ja iku ba ka mo Alagba wi e ja gogo Ha o do fun mi Mama se ba lowo mi o la la baro mi o la la baro mi Oto ni luka dake bi won ba fe mu wo rele won o le pe o amo bi won ba tun lulu te si waju a jo pe ati jo fi dira won awon sai gboran imi fowo mi sapo enowo stretch your hand se ri aye awon omo lo fo se ti oko ati yawo ba jaja jadiju when couples are fighting to know settlement asi pe iru leader ran dan o na wa nu gan na ti won se ti osa kan ni mo le bi agbo ti ndinu ti osa ni orun la won ti pari e won mo bo dorun won ni ah ne dwe la ye ko mu kan gidi si oje la jaja to ba jaja kan ti o pari bo ro ngbo lo ja mi ewu mu fun ikini kan wa ta ma expect ninu love there's something we expect in love only perfection pipe ko de sibi be ti ri there's no way I'm going to find it ama ma maleji ara wa ni mind ourselves ama se tin sa ama maleji ara wa ama maleji mi ga ma maleji hallelujah ko ye be yen so ifun jesus gan na ti ba se pe o ja ro orun ifun ta mi ko la ba mo bi lori oro baba olon Eh, aru aku meta mo fe oh my god. Cherry ti mi ba se ni alabuni la bam. If I don't say like that die. Won ti mo ri nbile ni o le je mbu ekun. What I saw here today may make me mo ya da sawada. Kiro nu mi ma je meji. Because emi o mo pe awon ma raye feran mi to yen. I don't know I've been loved like this. Ariwo jingun ni o ji mi. Ariwo jingun ni ngbo sun mi ru de san kobo. Without paying anything jingles everywhere. Ani iwo okunrin yi. Olorun ni o ma wori pe won ti gboran si mi lenu. In to ye ko won ma se fun rare mi mo fe ma bo si bayi. Faith me, what you want to do by yourself, I'm going to do it for you.
Gbogbo ẹyin tí ẹ ti ràn lọ sẹ́yìn sẹ́yìn sẹ́yìn. People that helped and assisted our father in the past. Mo dúpẹ́ gbogbo ẹyin tẹ́ gbàdúrà fún mi àdúrà yín gbà. Ẹyin tí ẹ fi ẹ̀mí yín ṣe ìjàngbọ̀n lórí ọ̀rọ̀ mi. Those who use their life as. Thank you very much. I really appreciate all of you. I can't thank you people enough. You are so precious to me. You are very wonderful. I'm proud of my followers. Listen and listen carefully. No condition is permanent. You lose so much if you continue in that fighting. You will lose something valuable to your life. Oh, important. Ọpọlọpọ àwọn tí ìyàwó lọ́ngbà wọn ń jà àbí tọkọ kú. Many persons that just want to die. Nígbà tán kú tán ní wọ́n tó wá bẹ̀rẹ̀ sí appreciate ara wọn. Òkú yìí dẹ̀ wọ̀ yìí. Òkú tí kì í fọ̀hún yìí ò mọ̀ṣẹ́ ni. Òkú tí kì í fọ̀hún yìí ò mọ̀ṣẹ́. Akintobi ìbá fọ̀hún níbi ta sin sí. Adéọlá ìbá fọ̀hún níbi ta sin sí. Orímọ̀ládé ìbá fọ̀hún níbi ta sin sí. Màmá mi náà ò bá dẹ̀ fọ̀hún níbi ta sin sí. Òkú tí kì í fọ̀hún yìí ò mọ̀ṣẹ́. Sorry. Ara wula. Fọ́. Security. A kò ní sori burúkú. A sì ní dáná. Ẹ jẹ́ akígbe. Let us shout. Lẹ́yìn eléyìí méjì ló máa kù. After this one, there's two more. Olúwa kí ló kàn tó fẹ́ ń ṣe. What is next for me to do that you want me to do? Tí ayé mi ó fi lọ ọ̀pẹ̀lẹ̀ tó kù. Now we will go to the next phase. Lábẹ́ àkóso bó ti wulẹ̀ kó lè tó. Ever I don't stand it. Fi ro ayé mi lọ́rùn láti ṣe óyá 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 óyá. Amen. Olúwa wà. Hallelujah. Hallelujah. Ẹjẹ́ ń gbàdúrà ẹ̀yọ́ kan yìí sí oríṣiríṣi àwọn ìdùn ní mẹ́lẹ̀ ewu. Bẹ́ẹ̀ 1 àfẹ́sùn 2. A máa yí orí òkè mi pò. Gbogbo ẹ̀ náà ní sí ìfàbọ̀ sí ẹ̀yìn òkúkú gbáwẹ̀ àwa. Ẹjẹ́ sọ fọ́lọ́hún. Let us talk God Almighty. Olúwa jí ó dìtàn. Lord, let it become this. Ìbànújẹ́ ẹ̀mí tí ayé rò pé ò lè tán mọ́. Oya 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 oya. Dí ó di tán. Ìbànújẹ́ ẹ̀mí tí ayé rò pé ò lè tán. Amen. Yes. Olúwa wa. Ẹ jẹ́ wá súre fún yín o. Let us be blessed. How many minutes online? Two hours 26 minutes. Gbogbo ẹni tó ń lé ayé Èkìtì ń dọdẹ ìràwọ̀ tó ń ní. Lórúkọ Jésù kó ṣe rẹ̀ ló fún. Ajá gbọ́mọ ìràwọ̀ tí máa dá ògo lóró lórí ògo ayé rẹ kípa àwọn òpin. Afọ́jú lásán lásán, ó di ìrántí gbogbo àgbáyé mọ̀. Ẹni tó gbọ́wọ́ lé ayé ẹ̀ tí tó wá se láyé ò fi sọ̀rọ̀. Iná parí ọwọ́ ẹ̀. Every giant woman that stand in the gate of your breakthrough.
I command them to be with her in the name of Jesus. Ohun tó ti sọnù ti pẹ́ tí àrí padà rẹ̀ sí fún ọ̀gán tó sọnù ọba tí mú fẹ́ni tí ò rí mọ́ padà kọba mú lé ọlọ́wọ́. A ó sì rí kalẹ̀ o. A ó sì rí kalẹ̀. Seri kale o. Oh, seri kale o. Evangelist mommy. Yes, sir. Baba ikinye ko wa ko ri e mese. Kino foba pe oba o oba la se oba aroji bi ka kino foba pe oba o oba la se oba oba tutu bi aro oba o oba la se oba eni to ba foju joba. Awo, mama deba foju joba. Awo, awo, bossa gbalo ba foju joba. Awo. O ba je pe ki sala Jesu ni. E ba se be yen logo ibatan si. Iba bo se ku ori kiki Jesu oya mo iba ti guru awa mo loye ani ti ki ba se ku Jesu ni e ba se be yen logo iba tan si share program with 28 times iba mo se ku ori kiki Jesu wa guru awa Olodumare ko se to oya mo iba ti guru ipe imo lale. I don't pay with where to a lie. Kisha go away, I told us so good ago. Kima isha go away, I don't know. Kida isha go away, I told us I don't know. I think isha go away. I'm gonna go to the hospital.
Lady Evangelist. Oluwa Bomi Moses Kasani. God bless you. Hallelujah. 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 Let us intensify efforts. Who are good and reliant upon God Almighty. Let's try not to lose our salvation. Can you mean that it is by the Lord? We are pursuing destination. We are pursuing. Important. One morning, you will need your season to know. It's missing, you know, because it's missing. Oh, my dear, you don't know what I'm doing. But to get better, my dear, come on, you want me to keep away from you. Oh, my, my, oh, hey. Larry. I go Mefa. See, I go Mewa. Mewa, me ask it, I say, go away, last. How are you, friend? I don't know. Okay, go away, Baba, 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 Wale, Tossi, Kawake, Kawake, Honorable, whatever, I am. Distinguished Honorable Abioye Phillips. Evangelist Mobolanle Akinola Ekabo. Ewe Monti Epo. Temilade Wona Ekabo. Ogbo. Eyin ti o ye kinki. Ibo I ought to greet. Lokun ilobe. Eyin mama iku gbagbe yan run ba e ti poju ni. Wuyi. Kabesi. Cowboy, one hour, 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 one